bo wa ti wa ni adugo yi ni owo yemi owo yemi ni ojo rodun bi ajegun le ko la pe be ni mo ki ati aje everything ka sin be awa ti a ki se muslim ta ki se christian mo ki ati aje lesin ibile mo ki elegun awo loro ni gunuko atawo logun mo ki ati aje christian bakan na keke alafi olohun ki o ma ba ogba gbe mo lo agbegbe yen mo bi ki momu wa ni owo yemi bi olohun kemi mosque olohun kemi mosque ati o gbo afa to wa ni adugbo yin aso gbo momu to aladugbo bakan na pele ken ya wa bakan na mo ki ata sumo ata ata jina ki assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaykum salam wa rahmatullahi wa barakatuh. Ni aleyi a ri pe lana wa asikun ni an ba bo to je ko yo wa pe bo la se le gbigbe alaafia laarin muslim christian atawon elesin mi na a ri pe Olorun lo da gbogbo wa ko si ronbe Olorun lo da muslim Olorun lo da christian Olorun lo da aborisha Olorun lo de ti o se kankan rara ibi to lo wa buru si ni pe gbogbo to da ni ma toju ko da bi awa se o pe bo mo ti wa ba se wa a ni fun lo nje abi ka bi kini kan da alagara olohun e se be o nti o se kin se be ni pe owo olomo laarin wa gbogbo n to da saye irinse ni gbogbo wa ba ba je irinse olohun pe olohun kan fi wa shoki ara wa ma n bere bere pe ki la anfani efon to lo nda efon ti ma je wa yen ki la anfani e ogun la anfani wa la owulo fọlọhun awa la ma n pa in to wulo fun ni pe olohun da awon igi kan sinu igbo bi ewe egbesi ewe mango igi dongoyaro tẹ́fọ̀n ò bá jẹ́ ẹni dídì wọn kẹlọ́gẹ́ kẹfí ṣàgbọ́ọ̀bà so kígi yẹn lè wúlò ló ṣe dá ẹ̀fọn pé kó máa jẹ́ yín ètò àfọ́ ṣẹ̀pẹ́ ẹ̀fọ́n tẹ̀tù wúlò fọlọ́hun máa ń bira mi léèrè pé kí ni ìwúlò èèrà ṣúgà kó lè jẹ́ yàn kó lè táwá àbí kó bo ṣúgà nìkan ṣe agbó wúlò fún ṣúgà ẹ̀yin tẹ́ ẹ máa wọ awéèsì ṣúgà yẹn tẹ́kàn jẹ díẹ̀ tẹ́ da ẹ tó kùnù èrè ayé àbòkù ẹ máa wéèsì ìtọ́lọ́ǹṣe ó túmọ̀ sí pé kò sí ẹ̀dá tó lọ́dá tí ò ní wúlò fọlọ́hun ẹni tí ò ń ṣe muslim ó wúlò fọlọ́hun ẹni tó jẹ́ muslim ó wúlò fọlọ́hun lọ́lọ́run ṣe máa ń kẹ́ wa dọ́gba òjò tó rọ̀ fún muslim òun ló rọ̀ fún christian òun ló rọ̀ fún abọ́rìṣà náà atẹ́hùn kan làjọ mí símú ìtú ẹ ká máa ṣe ni pé torí kò sẹ́ tó máa gbé kinní kan dání tí ò ní jọ lójú àtà jẹ́ muslim inú wa máa ń dùn pa jẹ́ muslim ẹni tó jẹ́ christian inú ẹ̀ dùn pé jẹ́ christian bákan náà ni aborisha ẹni tó lọ kó irin jọ tó wá ń tako sí i lórí bí kinní ò bá wúlò kò ní tako sí i lórí náà làákà ẹ̀kan lòun náà rí nínú ẹ̀ tó fi ṣe ohun tó ń ṣe yẹn ẹ jọ̀ọ́ sí yẹn wá fàjà ṣá irun tẹ́
mi ro pe kan ma se ni pe ko se to gbon tan iwo to n bo ogun ku eri e wa wa e to se n bo ogun bi a ti ma understand e pe le ba ma ebo iwo to n se christian ku eri e wa bi a ti ma ri eri e o le temi lorun iwo to wa n je muslim iwo na ku eri e wa bi a tele mi ba ri o le te lorun bo ni nigeria wa leni abi kini lagba nla aye a ma nfi wa le funra wa ni a ma wa pa ero pe lakum dinukum waliyadin se o to bi aya yen niyan se o to igbonohun yen niyan se bi o to bi ni pe nigba ti awon muslimi ile maka ati awon keferi to di pe baba ni bara wa jamo iru e ton fe seto e laye nsin America n seto e lowo won fe da muslim christian ati judaism po kon de yo kan so christian le wa moshalashi muslim le wa shoshi ito ba se niyan o iun ti o le work laye laye ma so mi now baba don gbe loke today and shout it in saka e be won to oge today e ma gbo lo radio oni ife ni olorun esi o faja esi o faja esi o gbo lo faja looto bola ka to bi gbe wa o le work e bo se bere o be peru Chrysler Hub Christian Islam Abalist boy man se le o to ba ri jo jimo o ma ki jimo o ma se o tu wa fawon eyan won a gbo o tu ba jo jimo lo le to ba ri jo Saturday ye parita ipa ye pa won a se ti ile Yoruba to ba ri jo Sunday Jesus ni Oluwa ami bo se ko jo niyan o o wa se wa si kon jo kan oro ti mo so ti pe gan o o wa tun kulu wa lau adu alau samadu lamu ye lidi wa lamu yu laji o wa je ko yan pe olorun obi mo o enikan de bi olorun bi aya en se gbe wa ngbo ri jo Saturday ye parita na wole o wa ri jo Sunday bo se lo se mi se ki ju 2 John 3:16 yen o wa so gbo lohun fi ara to be ge ti o fi omo bibi re kan o se fun ni a jo wa wo pe a pastor se wa okay ah ijo jima lo lohun eni ko obi o de ni Sunday e wa so pe olohun bi mo e wo ni ka tele wala ba de bi jo se tun jo yen ni yen o wa wo pe a e ta gbe le yo le work yo o ya so di church pon bele o wa di the truth ko je Chrysler Hub won tori ko le se ise ko se ko po sinu ara won se won to ma npa lo fun wa pe ati muslim ati christian olorun kan la jo sin won to wa ni o wallahi ro ni won pa iro to tobi ni won pa tori igbagbo wa ototo ponbele ni iyo ti christian ni igbagbo si ko ni musi gbogbo ati christian ati musi lo igbagbo e ka bori ewo ni ka segun ewo ni ka segun nu ko ewo ni a meji lajo mo o je pe bi an ba fe soselu leni ile nigeria to mo to ba lo nje sango tade omo ogunde yi ko se ti o dibo fun oruko ya gan niyan o sango lombo o I to ma se ni pe te ba si ma ri poster agonko sango tade amedi ogunde yi o tun to baba amedi kun ari dibo fun bẹni baba ti ri amedi ah muslim leleyi oruko family ni mejeji
bon se n gba niyan o o wa le je christian na o le gbe egun jo bi daniel oluwa se yi ira lo npa o egun lo npo ile won o bo ta ba ri daniel a ni gbagbo pe christian ni ko da lo church ri so o tun mo si pe awon esin mejeji taye gbagbo po alatodo olo niyan la se o pe muslim le fe christian christian le fe muslim ge bi gbagbo wa gbo olon kan la jo nsin ba se esin lo wa sototo adota wa ni ni pe te ba ni muslim obirin to ba fe christian okunrin o sure pe obirin ma di christian wa lobirin o lesin esin oko lesin yawo christian ma so be o muslim ma so be o bo se ta on christian ni so yen ori ahan ni awa muslimi la ma so ti wa denu to ba jo okunrin ni christian mo tun tun so obirin je muslim o sure ko ma di christian yen obirin yen okunrin wa je muslim obirin wa je christian koni ku o church ma bi ku ile koni se se oko e o koni se se oko e lai lai a je ko ye pe idi o ngbagbo le mi ti wa ori mi ton ko to fe mi bo awa muslimi awe kle pe muslim la wa o kíyà o máa kírun kọ́kọ́ máa lọ ṣọ́ọ̀ṣì ẹgbẹ́rẹ́ ò ní tòrò torí pé ta ló fẹ́ tọ́jú ọmọ tí christian bá jẹ́ obìnrin tí muslim jẹ́ ọkùnrin ó ṣú ọ̀pọ̀ ọmọ ṣọ́ọ̀ṣì náà máa lọ ẹ ṣá lè korí ọmọ sí méjì kẹwàá ní ẹ ọmọ ẹ lábí o ìwọ kó méjì lọ ṣọ́ọ̀ṣì kẹ́mi kọ́ méjì ló mọ́ṣáláṣí irọ́ ló pa ṣó náà mí ètò lọ ṣọ́ọ̀ṣì yẹn wọ́n máa fa méjì mọ́ṣáláṣí yẹn padà sọ́dọ̀ wọn ni ṣé mọ̀ pé irun kíkí ò rí ízì kò ízì rárá o ṣọ́ọ̀ṣì ó dẹ̀ ízì gan-an kò sí lánà kankan tó fẹ́ tẹ̀lé tó lé mẹ́ tí wàá ló le jù ẹran tó ta ló sọ pé islam ò le ná islam le torí ẹ̀sìn tó ní ìlànà ni ẹ̀sìn tó ní ìlànà ni ìsìláàmù christianity yẹn ò ní ìlànà rárá tẹ́mi bá ṣe darí yín lè ṣe máa ṣe ẹ̀mí lè sọ pé ní àárọ̀ yìí a máa kọrin fún olúwa à ń kọ́ lọ ni kò sí wàásù láàárọ̀ ènìyàn a máa jójójójójójó àárẹ̀ ẹ̀dáwó a máa lọ ilé ìyẹn ṣọ́ọ̀jù bọ́ mùsùlùmí ìlànà wà lẹ̀ ó lè kásùbà nírákà ayọ̀ ọkọ̀ pójú kan ẹ̀ rákà méjì ojú òdẹ̀ ní pé kọmáṣàlù wàlá kẹtùmọ̀ àárí omi fún àpẹẹrẹ àwọ̀ ara pure water a tún wé sí 10-10 naira ẹ gẹ́ẹ̀tì ni a tún wé sí 10-10 naira kí ló náà wá gẹ́gẹ́ mọ́ṣáláṣí kò sómi nìyẹn ẹ bó ṣe le tó akásùbà akáìlà àlásàrì mọ́ngúrú àti ìṣáì a wá ṣe wàhálà bẹ́ẹ̀ kẹ́rìnkan máa sọ fún mi pé àtẹ̀mí àtẹ̀sí lọ ṣọ́ọ̀ṣì lẹ́ẹ̀kan jọ sunday àjọ wọ̀run kan náà àbòsí tó lágbára nìyẹn náà àbòsí the highest order ẹ wà látàṣe ẹ máa lójúmọ́ tá a bá tún jẹ gbèsè á tún san o kẹ́rìnkan kan là ń méjèèjì ayélujára ń pa náà jésù kan sọ pé kò ṣe kankan náà mọ̀ọ́mọ́ ni kò ṣe kankan náà ẹ má yàtọ̀ ayé o àjọsílẹ̀ kan náà o òótọ́ tó kọ̀rọ̀ ni o torí pé ẹgbẹ́ sí ìlà àkàì
eto kereju gbogbo christian gbo apo lo nbi mo abe ko bari ti o ba yi wa John 3:16 so pe tori olorun fi ara ye so be ge for God so loved the world ti o fi omo bibi re kan o se fun ni that he gave his only begotten son keni keni ti o ba gbagba uzo bi nile tin in ki o ma ba segbe shall not perish ṣugbọn ki o le ni iya ni kokun as everlasting life olorun bi mo olorun to da christian bi mo abi olodo ti wa olorun ti wo bi mo now be ni o ninu quran chapter 1:2-3 olorun ni lami e bi ti billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim olorun ni lam yalidi wa lam yuladi olorun emi o bi mo o enikan de bi emi olorun lam yalidi wa lam yuladi e ba la se wa si lohun kan na o wa ni ko mo ti e to lo shoshi ko ma fatimo se la si wole a gan pe kilo wa nbe mo kirun mi o kirun wa ma wo gba dera iwa wa ninu kiki egbo mi ye agbo e to ba je pe looto ati muslim ati christian olorun johnson abosini o abosin la nla wala ti wa ma gbe niyan o ati ti o se wala rara le won de njo won de nje church ni gbese won yi so gbese church egbo mi ye jesu lo soro kan ninu Matthew chapter 7 verses 12 and 13 to so pe Jesus yi fun wa pe e ma gbo e ba inu ona to ha wole only going through the narrow gate nitori pe gboro for the gate is wild ati onibo ni ona na ti o lo si bi iparun ona to lo si bi iparun o fe shortcut ide tun wa nbe o si rorun iyen wa rorun opolopo awon eniyan ni won si nba ibe wole ejo ta nfe nira ko nowo si Davenira Avenira now popo to lo church kina wa lo ise yanu ni ise yanu elomi gbo elomi le ka olemi o le ka jo to ti lo laye e bo se nku ori gym o wo deeper life o wo sele o wo kerubu o wo mountain of fire o wo ginigan o wo ginigan o ti carry everywhere o kan sagbere esin ka ni kilo wa ka kiri irorun ni kilo wa irorun irorun lo pade bon inu islam ko si rorun nbe to ba ko lansarudin o bo sina warudin wa kirun ku na ni be ni run wakati marun to fi le nibe wa tun lo ba o lo tun ba nbe olohun bo ku mi olo no swati wa tun kirun ku ni ora oko nigeria ko lo america ko lo america wa kirun ku ni o kirun wakati marun ku ni se ape la no sele o ya so lo kerubu o ya to o iwo to ba feran ojo lo sele ati kerubu waju abe ku ajo ku abe ejo ku waju ejo ku ni o ba like ijo ma lo be ejo ku ni o ijo ni ano to also an ko ni pe to ba le ejo to ba le ejo o ma ti jo lohun ni gbese to ba le kiregege wa tun jo to ba tun mo ojo aje lohun gbese Deeper life ni koru e lai lai wa kojo dani ni to ba lo deeper life won ni koru e lai lai o oni da si jo ijo ke kino fa ijo werewo deeper life ejo so o je lo ngbese ba lo deeper life o je lo ngbese and so but to ba lo sele to mo jojo gbese lo je o gbese ejo se olohun deeper life so o ya so olohun sele sele ni olohun christian ni gbogbo won o yesu kan na npe so e to ba like ijo to ba lo deeper life tele o le lo sele ehn ejo aye beere ati dahun wa o kin to lo so la ma tra mo le gan la le yi o e ba ni beere aye wa ni ola e wa foruko le awon meji kan ti foruko le lana ehn won to ba di ola ehn awon ra ila le yi tọ́lọ́ lè sáwọn mi lọ́wọ́ lọ́la ẹ́ no christian ni o ṣé báìbù wà mẹ́
ilowo n lo gba bu an lo gba bu an ni na mo fe ku gba bu dani tori mi o fe afa inu ojo kini kan an iro mi fe ru e o gba bu e wa nle ka ka ko ma pe gba bu e wa nle iyan lo ma wa oke eya lo nu emi e tori mo ri pe Saturday su won saba jade o le ti su mi pe kilode mo wi Thursday mo wi Friday Saturday wa kan le ku mo le pe e ma bo ta o ori kini e ba ni bere ko yoju ni isin na aye wa e ma re fe eni ba wu dani se Christ eni ni Bible eni ni Bible ah ma wa ejodo la ti yin ejodo la ejodo la eh ola ni testimony testimony yin ola ni yen ko sale yi wa si lo wa la le ati ibira si down eh ola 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 eh latago me wa le di aro Sunday aye wa ko si wa la mo re ti bo lo ni ke ejalo na ejalo na ejalo ta ma re ti bo to lo Bible wa yen mo ni bibili je ku ye wa eh e ba gbe si ameji ja dake ah ko fariwo rara ko bewude pangbele ehn ko bewude rara eh are si e lo ja ido ko ba mo da we abi now kini oruko e ba fun mike I won need mike lale yi mike ogun gbe mi ah se o si church e mike ogun gbe mi lo omo kerubu ni mi okay kini bere e ja dake now e mo mo ye mi ni ana won so pe iwo to ba je muslim ni kan ni un connais ton ma te gba be ni e ma so pe e da o je muslim o se ka o sa buru o won ba je muslim wa borun to se o to ni be ko o ma jiya ka to se o ma laye ko to ko gboro jiya to ba dorun a wa worun o ma worun eh ba ko jiya laye en ba se ka gbere ka yen suo ti ta le je ba kirun ko a rorun wo dandan ni yen o dandan ni yen bo ke wa je christian ko se daada to bi ku o ma wo na ma wo na e ma binu ibo ni e wa ninu quran ni be e seun se christian ni jesus ni ti pe ti christian ni jesus eh o be on ibo ni e wa nu quran ba wo quran ori keta verse 85 olo ni eni keni to ba tu wa esin mi yato si islam a ni gba aye o lowo e to ba di je odajo ni ofo lo nton se bible lo so be na bi quran en le so gbo lo anu qurani eh dekin daye ni pe eyi ti qurani tin so niyan o bible so be o e seun se jesu wa je christian fi lo church se kerubu ni jesu lo ni ogbon ori temi okay e ja dake na mo gbadun e jare o gba ti jesu wa ye okay to nko awon eyan jo to n wa su eyan rere fun won to n jise olohun fun won okay okay jesu ku ni gba jesu ku tan ko ti e to ku eni ta la ran jesu si eh gege ti mo se ri kanu bible ano sa mo israeli okay ki lo wa kan yin be koni baje fun yin sa okay sheri oro ile aye yi eh awa la pin oto ni de oto ni si ejoku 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 oro yen kan mi de kin ni a koni dia o ma nke mi na lara o ma nke mi na lara gan eh mo ngbo oro ile aye yi sheri nigeria ta wa yi eh olosha gidi ni wa okay tele o je be ni tele o je ka mo pe christian and muslim won invite won nigeria yi ni eh o ma nso be so just the one so mo israeli yen den igba ti jesus ku tan eh awon mo leyin e tori pon ko awon ojo pe kin ali ma fi pon jesus to lo ile pe bi oro to ti so kale okay kin ali ma te si waju okay o fi ko awon eyan je pe ya e ka wa ni ipade mi kan ka ma se oro Olorun ta koro Jesu niyan o ta koro je ni so e kin so jade o okay so o ko won ojo awon mo leyan ko ra won ojo won sise yin rere yen lo for God so good
ẹni tó lọ tẹ̀dó sí ọ̀nàdá place ẹgbẹ́ wọ́n sọ pé olúkálùkù ti ń ṣe ẹ̀ bí ọ̀rọ̀ ọlọ́run tó ti wà nínú wọn ọ̀ máa expand lọ sí ni. Ìtẹ̀wé sọ ni pé Jésù rán wọn iṣẹ́ kọ́ expand ẹ̀ kiri rárá. Jésù ni pé ẹni sùn Jésù tó pọ́ìntì kan ó ní pé ẹ lọ kẹ lọ jìyìn rere. Àní irọ́ ni ẹ bá mi ṣe báìbù yìí kí ló ń gbé báìbù yìí wá ẹ kì í ṣe báìbù yìí ẹ ṣe Matthew chapter 10 ẹ ṣe Matthew 10 verse 5 verse 6 verse 7 ẹgbọ́n tí Jésù wí. Ẹ jẹ́ adágẹ́ o ọlá ṣì ní béèrè o mo kàn fẹ́ lè ṣe fẹ̀rí ni o. Matthew àmájẹ̀hún ti tún ni ṣe gbé pásítọ̀rì àìrọ̀ wà á àmájẹ̀hún ti Matthew wà Matthew 10 nà irọ́ ohun rèé májẹ̀hún tuntun ni Matthew ẹ̀ wà wájú ohun rèé Matthew rèé 10 verse 5 to 6 and 7. Ten last verse 5. Ẹ máa gbọ́ o. Àwọn méjìlá wọ̀nyí ni Jésù rán lọ sí. Ni Jésù rán lọ. Ó sì pàṣẹ fún wọn pé. Ó pàṣẹ ẹwà àṣẹ lókè o. Ó pàṣẹ àṣẹ ni kò dábàá. Ẹ máa lọ sí ọ̀nà. Ẹ má ṣe lọ sí ọ̀nà àwọn kẹfẹ̀rí. Ẹ má lọ sílùú àwọn kẹfẹ̀rí bíi Nàìjíríà. Ẹni náà sọ pé kẹfẹ̀rí ni wá tẹ́lẹ̀. Ẹ má lọ Nàìjíríà o. Ẹ tẹ̀síwájú. Ẹ má sì ṣe wọ ìlú àwọn ará Samaria. Ìlú ará Samaria. Ẹ má wọ ọbẹ̀ o. Oya kí ló wá ní kan lọ. Ṣùgbọ́n ẹ kúkú tọ àwọn àgùntàn ilẹ̀ Ísírẹ́lì tó sọnù lọ. Ṣé ń jẹ́ àgùntàn Ísírẹ́lì tó sọnù? Oya bí yẹ̀yẹ̀ kan ń fẹ́ gbọ́. Mo bèèrè ni ẹ má lọ ṣọ́ọ̀ṣì mọ́gòdá o. Jésù ò kàn yín o. Jésù kàn mí sá. Ẹ àbá olóye kàn yín. Àní jẹ́ ọgbọ́n lẹ ka yìí. Ó ní ẹ má lọ sọ́nù àwọn kẹfẹ̀rí. Ẹ̀yin náà ti confam pé Nàìjíríà kẹfẹ̀rí ni wá. Ẹ má lọ sínú Nàìjíríà o. Ẹ má wà sùn débẹ̀ rárá kò kàn yín. Sà kò dárúkọ Nàìjíríà sà. Bonny B ìlú kíni? Ìlú òkè ẹjọ́ ẹ má àlọ́ Nàìjíríà. Ẹ má lọ sí ìlú kẹfẹ̀rí. Ṣé Nàìjíríà ò sínú kẹfẹ̀rí? Ẹ dáhùn ẹ wọ́n ti sọ bẹ́ẹ̀ wọ́n ní kò dárúkọ Nàìjíríà mo fẹ́ Nàìjíríà kú o a fẹ́ lo kẹfẹ̀rí. Oya torí Jésù ò kàn yín sẹ. Ṣé bó ṣe lẹ̀ ọ̀la gangan ló mú kí n bèrè ìbéèrè. Ok ẹja sọ́dọ̀la. Mo ò tí mo ra kalẹ̀. Ẹja sọ́dọ̀la. Kò sí wàhálà ẹja sọ́dọ̀la. Ẹja sọ́dọ̀la. No ká sọ́dọ̀la ẹ bẹ́tà. Olóhùn ò múra kalẹ̀. Ó tí múra. Oya àgbà gbé fíjì à. Ọmọ amúra lọ́la. Ẹlòmíì ti dé. Ok ẹlòmíì ti dé. All right. Ẹ gbé ṣe àyẹ̀ sókè padà. Ẹ wá bọ̀. Ẹja yọjú o báyìí. Ẹja súnmọ́ra wa. Ó lè easy. Ẹ gbà. Ẹja adágẹ́ o. Kí ni orúkọ yín? Chọ́ọ̀chì ò lẹ́ ń lọ. Ọláìwọlá Abiodun Michael. Chọ́ọ̀chì lẹ lọ. Kíánẹ́sì. Ok kérúbà ń sira fún. Kí ni ìbéèrè yín? Torí mo rí kówé dání dáadáa. Bábà àti Kúránì. Àyẹ̀ nice. Kí wá ní ìbéèrè yín? Ní àná tí mò ń kọjá lọ. Ok. Mo rí tí ẹ mẹ́ńṣàn àwọn fáàs kan nínú Bible. Ok. Fáàs yẹn ni mo fẹ́ wò lórí fóònù. Ok. Ẹ dárúkọ Samuel. Ok. 15:22. Ok. Àbí? Ọlọ́run kò fẹ́ bọ. Pé ọlọ́run kò fẹ́ bọ. Bẹ́ẹ̀ni. Àmọ́ tá a bá wọnú Bible dáadáa. Ok. Jésù rú ọbẹ̀ pọ̀ fún ọlọ́run. Jésù rú ẹbọ. Ọpẹ́ fún ọlọ́run. Báwo ló ṣe rú?
ti aba wo John 3:16. Okay. Only for God so loved the world. Okay. Whosoever believes in it, that gave his only begotten son, should not perish, yeah, but have everlasting life. Eh. Lana yen so pe Olorun bi omo. Ti an po ron yen Jesus ko so. Eh? Jesus ko lo so ro yen. Olorun lo so, but Olorun Olorun ko lo so, John lo so. John ko lo so. Okay. Ati enu John ko so yen ni. E sure. Ah, Bible leleyi. Oh yeah, e ja yewo. Ati enu John ko iwe yen. Koribe. John. Iwaju lo wa mu ni testament ni. Eja da girl won la ti enu John ko latodo Olorun awa ri pe be ko lo se leni gbogbo oro John Jesus ko so nkan dokan e ka ehunre e ka emi na ko mo ko se bi John 3:16 ni e won na ni tori Olorun se araye to be ge ti o fi omo bibi re kan yoso fun ni ki eniken to ba gba gbo ki o ma ba se gbe ṣugbọn ke le niya ipekun Olorun ko lo soro nbe eja we en to soro e ba mi si John 20 John chapter 21 verse 24 Olorun ko lo soro Olorun ke Olorun soro nu John John 21 verse 24 e ba ka ka to wa wo en to so en gogogo boyo to lo so abire lo npa. Eyi ni omo eyin na. Eyi ni omo eyin na. Ti o jeri nkan wonyi. Ti o jeri nkan wonyi. Ti o si kowe nkan wonyi. Ti o kowe nkan wonyi. Awa si mo pe. Awa si mo wi pe. Otito ni eri re. Eri ta ni ta la wa ta lohun. Eri Olorun ni. Eri Olorun ko. Eyi ni omo eyin na. Ti o ta ni omo eyin na 1. Ti o jeri nkan wonyi ki loko e. Ti o kowe nkan wonyi 2. Awa si mo wi pe otito ni eri re ta la wa ta lomo eyin eri ta la jeri e ma jada alamu e ja tu John 3:16 yen Olorun fi araye to be ege ti o fi on bibi re kan soso ejo ti on ba bi omo kan akobi e la ma pe ababi gbeyin abi mejeji e gbe senu akobi ni ah e omo kan lo bi sa akobi ni ababi gbeyin abi mejeji egbe senu e sakobi elo ma ya babi abi agbe yen egbe senu mi o gbo abega yan gbo ni eyan bi omo eyo kan ehn akobi e la ma pe na babi gbeyin abi mejeji o la akobi o na ni se si gbon so o na la bi gbeyin eh seun lojo ya o mo gbadun owe yen o loko ya o na ni eh seun bo se ri gangan ni yen won ni o dabi oro obuko obuko meji di meji ni lodo yaun tohun di meji ohun na na ko yaun ohun na lomo yaun Jesu ni akobi Olorun ohun na si na bi gbeyin Olorun mejeji ni Jesu ko e wa je bo ye so o bi be di se gbe wa niyan te lo to John 3:16 so e ba mi se Exodus a fe mo boya lo to ni pe Olorun o ni omo mi yato si after Genesis ni ah egbo on la plan ni egbe senu ah is a family o iyen ni oye mi o egba oyan le gan e ba ni bere ko na ma bo iwo to gbo plan wo na jade wa ba plan to ba do la na atogun si ni Exodus chapter 4. Abi. Exodus 4 abi. 4:22. Wo ba ni bi elo ni ma bo. To ba pa le se kini je odo la. To la le ani pa le yi. Chapter 4 verse 22 Exodus e ma gbo o. E mo kan se Olorun bi o. Jesu ni akobi Olorun tabi gbeyin Olorun. Oya. Iwo o si fun Farao pe. Wa so Farao pe. Bayi ni Oluwa wi. Bayi ni Oluwa wi. Omo mi ni Israeli. Omo mi ni Jacob. Akobi mi. Akobi Olorun niyan. Iyan bi egbon Jesu. But
ìgbà tí wọ́n bí Jésù kò lẹ́gbọ́n kò láburú. Ó ẹ̀gbọ́n tẹ́lẹ̀ sọ ni. No, gbogbo ala mọ̀ tán pé Joseph ló bí Jésù mọ̀ rí àdúrà. Ẹ̀gbọ́n tí mo sọ. Bible sọ pé Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi àwọn bíbí rẹ̀ kan ṣoṣo fún ni. So kí yóò tó dé Ọlọ́run òbí mọ rí. Nígbà tó dé náà Ọlọ́run òbí mi mọ̀ lẹ́yìn ẹ̀. Ẹ̀sùn wa sọ pé Rọ́ni John ń pa o. Ọlọ́run ti bímọ tẹ́lẹ̀ kan tó bí Jésù o. Mo ń gbádùn yín. Ẹ pè sẹ́nu. Ẹ jẹ́ bá a sọ. Wọ́n ní táwọn fẹ́ confirm ni wípé ṣẹ́yìn gbàgbọ́ wípé ọmọ Ọlọ́run ni Jésù. Irọ́ ló wà níbẹ̀. Ọlọ́run òbí mọ ẹni kò bí. Irọ́ náà pa. But àbígbè pẹ̀lú yẹn mi mọ́. Ìbí tá a dẹ̀ bí yàtọ̀ bá ṣe bí gbogbo èèyàn. Ẹ ṣeun. Báwo la ṣe bí Ádámù? Báwo la ṣe bí Éfà? Ṣùgbọ́n tiẹ̀ lóyún Jésù ni. Wọn ò lóyún Ádámù, wọn lè lóyún Éfà. Ta ló bá ya Jésù sùn? Ẹ̀mí mímọ́ ló bá sùn. Ẹ ṣí Bible. Ẹ̀yin náà rí pé ẹ̀yin mọ́ra àgàbo Màríà ni. Ó parí iṣẹ́ ìkílẹ̀ tó mọ́. Èmi ò mọ bí tó ti wà. Ẹ̀yin mọ́ tó ní àgàbo èèyàn. Ẹ wá lẹ́yìn mọ́ ọ̀tọ́lọ́ọ̀ nìyẹn tó ní àgàbo Màríà. Èmi ò mọ̀ sẹ́ ẹ̀yin lẹ máa dára lóhùn yẹn. Wọ́n ní ìpìlẹ̀ ẹ̀yin mọ́ ti wọ́n mi lẹ́yìn mi ò mọ̀ tó wá àgàbo Màríà. Tó wọ́n Màríà tó yẹ lóhùn Jésù. Bọ́lẹ̀ rí ẹ wà. Ẹ̀mí mọ́ tó wá àgàbo Màríà yẹn. Ọlọ́run tó máa ran wa. Tó wá àgàbo Màríà. Òde ìṣù ló yẹ kó ti wá. Ṣẹ́yìn mọ́ ọlọ́mọ ń báyàn sùn ni. Tó wá àgàbo ọmọ ọlọ́mọ. Ó wà ní Bible sẹ́ ẹ ká ẹ sí Luke. Luke chapter 4. Sorry, Luke chapter 1. Ó rà àgàbo ni láì tó sí ẹ̀. Luke májẹ̀mú ti tún ló wà. Ó rèpù Màríà ni. Ẹ rí gbọ́ rèpù Màríà ni. Kò sanwó orí ẹ̀ náà. Ìyẹn mi mọ́ ẹ. Luke chapter 1. Ẹgbẹ́ láti verse 34. Ó rà àgàbo ni chai. Báyọ̀ ọmọ ọlọ́mọ yẹ. Láì sanwó orí ẹ̀. Óyá óyá títàn ló wà. Láti verse 34. Nígbà náà ni Màríà wí fún áńgẹ́lì. Ó sọ fún áńgẹ́lì pé. Èmi yóò a ti ṣe. Bá àwọn ọmọ ṣe máa lóyún. Nígbà tí èmi kò mọ ọkùnrin. Nígbà tí mi ò mọ ọkùnrin rí. Ẹ tẹ̀síwájú. Áńgẹ́lì náà sì dáhùn wípé. Áńgẹ́lì dá a lóhùn pé. Ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ yóò tọ̀ wá. Yóò tọ̀ wá. Àti agbára ọ̀gá ògo. Agbára ọ̀gá ògo yóò ṣí jìbù ọ́. Ẹgbẹ́ sẹ́nu. Àti ìmọ̀ ọ̀gá ògo ní ìsìn. Ẹ jẹ́ àwọn fúnṣà kí ọ̀gá ògo ṣe. Ẹ̀mí mímọ́ yóò tọ̀ wá. Agbára ọ̀gá ògo yóò ṣí jìbù ọ́. Mi ò mọ̀ ọ̀gá ògo. Wọ́n ní tàlọ̀ ọ̀gá ògo mú ní mi ò mọ̀. Wọ́n ní tàlọ̀ ọ̀gá ògo mú ní mi ò mọ̀. Èmi ò mọ̀ ní ẹni lè má sọ̀rọ̀ ọ̀gá ògo. Èmi ò mọ̀ ọ̀gá ògo ẹni lè mọ̀. Ẹ gbà ṣe pa ṣe tí ìfowópamọ́ bá wọn kó wọn mọ̀. Èmi ò mọ̀ ọ̀gá ògo. Ta lọ ọ̀gá ògo. Mo lè rí àpò ọlọ́run ọ̀gá ògo. Èmi ò mọ̀ sẹ́ ẹ̀. Ẹ̀yin mẹ́rin wá pé ọ̀gá ògo ni Ọlọ́run o. Ẹ̀mẹ́rin ẹ̀ wà. Agbára ọ̀gá ògo ṣe àpò òòṣà òkè wà tí yóò bá mọ̀. Ẹ̀ṣẹ̀ ká sọ́dọ̀ la ń gbà yẹn. Wọ́n ní ọ̀rọ̀ wà kò sáyè. Wọ́n wá ní ká sọ́dọ̀ la ẹ̀ máa wá lọ́la. A máa bẹ̀rẹ̀ ní 10. A máa bẹ̀rẹ̀ ìbéèrè àti ìdáhùn ní 12 títí wọ àárọ̀. Dáadáa láti 12 lọ mọ́jú ẹ láǹfààní ẹ̀. Àwọn èèjà ìbò ńlá wà yìí bí. Kó dàbí fi nọ́mbà yín lẹ̀ ká pè yín. Ẹ lè ti gbàgbé sùn lọ. Wọ́n lá àwọn aláìwọlá. Ẹ já fi sọ́ la ń gbà ẹ̀. Ìṣẹ̀lẹ̀gbẹ̀ṣọ̀ rẹ̀ wà bí. Ó yà kọ́ lẹ̀. Odò níbẹ̀ méjì o. Ẹ̀ẹ̀kan máa bọ̀ kò sí wàhálà. Inú ò gbà láyé ò gbà. Ó máa wọlé ẹ̀hẹ́n. Ok ẹja. Ẹdú ẹjẹ́ káwọn bọ́lẹ̀ náà.
o ti wole ehun ni ehun ni e ja fi sola e seun o ye ma bo e joko kini oruko yin church le nlo hello mo ni kilo ko yin mi kilo ti church e kilo ko yin kilo ko oye dire mu yo wa e de nlo church daddy yin go daddy mi lo ti church mommy yin go mommy lo ti church muslim ni mommy mi okay how the shit I want fair okay now ki wa ni be e ja fi won le why te o se wa se kan e jo baba e jo ya e wa da duro laarin kilo sele muslim le eh muslim le mi kila n pa lo fun muslim ki n pa lo e bere lo mi eni se mo lo chicho mi ni o lo chicho eh ba so pe muslim ni mi o muslim ni mi eh e ja fi bere yin sola no emi o bere bere pupo mo kon fe bere bi re okan pere eh okay bere eyo kan na ni eyo kan tori bere ti muslim ko la leyin ni boya last year o opa last year okay e wa si ni oyedeji na ile ranti okay ala lati okay so o wa ni question kan to jade ni jo yen okay but by the time they might be there be ko si aye fun mi lati bere okay ibere ni jo yen because ehun teyin o ba mo yen lati bere si ni jo yen ehun ti oro to jade ni wi pe gbogbo awon anabi t'Olorun da okay pe gbogbo awon anabi t'Olorun da Olorun ran won si ilu won ni kon ben ben yes so won wa so ni join yi pe ibere ti mo e je kokon gbe lati be won ni gbogbo awon anabi t'Olorun da Olorun ran won si ilu won ni kon ben yes ninu Quran ona melo ni Olorun to ti daruko anabi Isa ti se Jesu 25 ona mele lo ti daruko anabi Muhammad sallallahu alaihi wasallam on to pe o da ko Muhammad ona merin pere ni bo gbogbo ona to ku le da ko e Allah akbar to ba ni e ma gbo o da mo bo seri Muhammadu keri the word Muhammad merin ni o gbogbo ona to wa ko le da ko e o le ni ya you are rasul iwo ni se Olorun ya you are nabi you o na lo ni daruko so but daruko mo mo po nu Quran ju Jesus lo but inu Quran Olorun mention anabi Isa ni 25 times na yan se big deal o da ko Musa ni 36 times se go ju mo fe fa yogan kan o da ko Pharaoh gan ju Musa lo ehun ti mo fe fa yogan kan ni so won wa so ni pe anabi Isa Olorun ran Moses si awon ara Rome somo Israeli Rome ke Israeli okay anabi Isa somo Israeli na somo Israeli na ko Nigeria ke somo Nigeria tori pe se Israel na ti bi abi ko ti e kan wa ko kan mo Nigeria Israel na ti bi wa se wi pe a je wi pe anabi Muhammad sallallahu alaihi wasallam ni ke ko ye ka na ma se because ko ki se Nigeria na ti bi mi so pe Nigeria kan na ti bi ti mo so ni pe Olorun bije on bi Jesu ni Israeli awa ran si Israeli oni alagba kale kan e no e gbo mi ye e ma gbo e ma je ka ka mistake yin kan eyin le get mi ma gbo abi Jesu e ma wo tin ni Israeli aran somo Israeli o na de so be o ni a ko ran mi bi ko se si awon aguntan ile Israeli to sonu ma tu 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 fo lo so be fun ara e ile Israeli to sonu now okay ninu Qurani abi momo si maka sallallahu alaihi wasallam awa ran sagba gbogbo aye ana agba gbogbo eyan la ran Muhammad tumo gbogbo eyan ninu o wa nu Quran be pe aran ti gbogbo eyan o wa ni Quran chapter 28 verse 34 pe aran Muhammad si be ni gbogbo aye la ran si o wa nbe okay ko la nu Quran 21 verse 1 lo se wo tu wa nbe okay mo ti mo gbele yan bayin e keji kini e ma wo tin se ẹyin gba pe anabi Isa ojise Olorun oji ada Quran gan so be ojise Olorun okay ojise ni kilo wa de from Israeli
ibere ti mo bere se gba pe ojise olorun ni en ojise olorun ni se so mo israeli ngbodo la kan le tori mo mo ojise olorun ni ti o gba gban laaye ojise olorun ni so mo israeli e gba pe ojise olorun ni en so mo israeli so mo israeli en now bible lo so be mi ko now bible lo so be pe omo israeli omo israeli ran si okay anabi momo eh salawu sala won bi ni meka ben aran si gbugba gban laaye aran si gbugba gban laaye ben eyin le so be Quran lo so be Quran lo so e ma wo ti Quran lo so be Quran lo so be e ba we Quran yen e je nka fun won Quran 34 jari verse 28 Quran 34 Quran 34 verse 28 e gbo on tolorun wi emi kan wo ko se bi Quran re okay eh e duro se bi Quran re eh e ke le gba mi gbo e je nka e ma wule e ti lo wa nbe ani ma iro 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 o ani ma ka ma ka ma ka e ma worry time o lo e ma e ti mo te ma mo e ti ni bere lo mi olorun ni a ko ran iwo ni se aya fi si gbogbo eniyan si gbogbo eniyan e ba tin je eyan ko si bo ko da olorun da gbogbo aye gbogbo eniyan lo wa nbe e farabale ma to ka yen na ma ka gbogbo eyan na gbogbo eyan ni e farabale e ma wo ti e ma wo ti ti gbogbo eniyan ṣugbọn ọpọlọpọ ni o mọ e je wa ka o gba aye ṣugbọn ọpọlọpọ Quran 21 verse 107 e ma wo nsi boni muslim na e boni muslim lawon e ma wo nsi sa ma wo nsi now Quran tun re o Quran 21 verse 107 olorun ati pe awa ko wule ran iwo nise ayafi si gbogbo aye onre ati pe awa ko wule ran iwo nise ayafi ni ise ayafi ki o le je nkan fun gbogbo aye lahakpa bagba gbe wa ni mo nbo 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 ani mo nbo mo nbo mo nbo ẹ jẹ ká máa bèrè lẹ́ọ̀kan ani mo n bọ mo n bọ ẹ ti bẹ dàpọ̀ báyìí mi ìdàpọ̀ ẹ jẹ yanjú ti jésù náà ẹ gbọ́ ni mo ti kà á lẹ́ẹ̀kan ẹ jẹ kanú ìwé ẹ la lọ́rọ̀ kó lè báyìí tó dà ní padà síbẹ̀ mọ́ Matthew 15 verse 24 ajọ máa kà á ni o ọ̀rẹ́ ẹ máa kà á kò ní bẹ́ẹ̀ ká yọ kà á ni o ayọ ká tẹ̀gbọ́n ẹ ni o. Jésù yìí fún wọn pé a kò rán mi orin ṣùgbọ́n ó dáhùn wípé a kò rán mi bí kò ṣe sí àwọn àgùntàn ilé Ísírẹ́lì tó sọnù ṣẹ́tìrí ṣẹ́bí Jésù kò gbàgbọ́ láyé sọmọ ẹ̀ṣọ́ ẹ̀ láàárọ̀ sí kò ń ṣe gbàgbọ́ láyé. Nínú ohun tí mo fẹ́ fàfẹ́ ní sí ni pé nínú báíbù yìí nísìn ẹ gbàgbọ́ wípé òótọ́ ni ohun tó wà ń bíbà yá bi ṣé mo kọ ni ẹ gbàgbọ́ ó gbàgbọ́ ẹ gbàgbọ́ torí Quran náà sọ bẹ́ẹ̀ Quran náà sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni mo ṣe gbàgbọ́ Quran náà sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni Quran sọ bẹ́ẹ̀ lẹ́sẹ̀ gbàgbọ́ bẹ́ẹ̀ ni kí ló wá jẹ́ sí pé àwọn nǹkan yòókù tó ń béèrè látẹ̀kàn ẹ̀ ṣe ń takò pé irọ́ ló wà. Ẹ wo ni ti yín bẹ̀ ń jẹ́ Christian ni. No. Ẹ wo ni ti yín. Ohun tó fi mu yín tẹ fi gba ilé ìjọ ẹni láti gbà yòókù náà. Ẹ kò sí tó kọyìn bọ̀rọ̀ mi dẹ lẹ́rù kí ni ti yín bẹ̀. Kò ní ìdí kò yẹ kò kò rí bẹ́ẹ̀. Ẹ ṣe kí. Ó ṣe jẹ́ wípé èyí tẹ́yìn ilé ìgbàgbọ́ tẹ́ gbà yòókù náà ò fọ ẹ kò rí bẹ́ẹ̀. Bọ́ bọ́lẹ̀ rí ẹ wa bọ́lẹ̀ wa kò sí bẹ́ẹ̀ kò sí bẹ́ẹ̀ kò sínú Quran ayàwó kò sínú Quran àní ẹjọ́ ṣọ́ọ̀ṣì tẹ̀ ń lọ ẹ má gbé mọ́ra ìbéèrè mo béèrè kò sínú Quran kò sí bẹ́ẹ̀ kò sí bẹ́ẹ̀ tó bá wà mú wa kò sí bẹ́ẹ̀. Ok ọlọ́run fàyè gba ẹja ẹlẹ́yàmẹyà bí. Ta ló ń jà ẹni ta ló ń jàjẹ ẹlẹ́yàmẹyà. No ihun tí mo béèrè ta ló ń jàjẹ ẹlẹ́yàmẹyà mo bí. Ihun tẹ sọ yìí nísìnyìí ó ti ní ohun tẹ sọ yìí nsìn. Kí ni mo sọ nsìn. Because ihun tó fi mu yín tẹ. Àní kí ni mo sọ. Ihun tó fi mu yín tẹ fi gbàgbọ́ wípé ohun tí wọ́n sọ ń bíbà tí Jésù sọ ń bíbà òtítọ́ ni. Gbogbo ìyókù náà jẹ́ kó tọ́ ni. Èwo bí èwo. Gbogbo ohun tó wà nínú Bible náà jẹ́ kó tọ́ ni. Ẹ bí èwo. Gbogbo ọ̀rọ̀ tó wà ń bẹ̀ náà. Ọ̀rọ̀ èwo ẹ mẹ́rin ọkàn wa tó jù òtọ́. Gbogbo ohun tó kọ sínú Bible ni. Ẹni tó pọ̀ ń bá. Ok ẹ
e soro nipa oro ojo nkan kan eni enikan lo ko kini kan kan lo ko wa te se gbagbo pe ku ki so to se mi o ka ni eri se mi o ka wa te wa se gbagbo pe eleyi o to ni ah se mi o ka ija ile ya kristo ni won na o de ton mi abi e le lo ejo ko mo fe bere ni mo ti ti ko pa o ti ko fe kon e jewo se kini kan wa e won jesu wi ni ninu Isaiah chapter 5 verse 20 Isaiah so pe egbe ni fe to rire to pe ni dudu but you know in the bible e ti gba bi e ka bi but e ti lajo ma paro e gbagbo pe o to de ni pe egbe ni pe egbe ni abi and now why te wa se gba yoku lo do so be Quran why te wa se yo e gbo ti won gba te yin na fi le fe na yin so pe ninu Quran go a mention Jesus ni 25 times e gbo alagba e bi story le ite mi sorry in ti mo ka e sagbo mi ye je o so pe a ko ran mi bi ko se si awon agutan to sonu se mo ko ni mi so pa yin le ko emi gba pe be lo ri lo to iyoku na to wa wa nbe wa e to se pe eyo kan yan le yin gbagbo ni mo re ko e ko ti mo so bi ewo abi e gbogbo ke wo ti ba gbagbo si mama ka ni e gbagbo bi ewo te ba gbagbo e ni tako e ki na tako ki awon obere ton bere ko te bi tako bi ewo abi eyin na ko e bere e bere ton bere ti mo tako e bere bere na kini bere yen won ko ti bolo n bi mo kan mo de mo meji wa tolo tun ti bi se mo ko e je n bi be mo fe bere bere eni won ko ri pe olodun bi mo ti mo ba so yi pe ah daddy mi ti won joko yi omo olodun ni won ti mo so pe ah eni to nlo yi omo yesu ni kini itumo re e se itumo re e ma gbo itumo re e ma je mo itumo re omo yesu lele se yesu lo bi yesu ko lo bi ke won so pe omo bibi mi ni se won ko lo bi ohun lo nbi ohun lo bi now John wa so pe olodun fe ara to be ege o fi omo bibi re kan so se yesu lo bi to lo yen mo lo pe yesu lo bi okay se ngba to so pe o fi omo bibi e kan ran ni se olodun lo bi jesu Bible so bọlọ lo bi se mo so bibi na pe now bibi na pe eh now ina lo je ke mi na wa bere pe se tin ba so yi pe baba yi omo olohun ni won kini tumo iro ayan fe ni yen ko le jomo ayan fe ba so pe eni yi omo esu ni kini mo so ayan fe esu ni ayan fe ta si pe iran se esu ni eh now ko se bibi ta si pe awon iran se olohun ni won ko se bibi so olohun lo bi baba yi the same thing omo olohun o yato omo olohun pe olohun ferun araye gebe o fi omo bibi re kan soro ti ba so pe baba yi omo olohun iro omo bibi olohun ni o yato si omo omo olohun e ma si yoruba e ti si e ti si ko e ma da po e wa ola wa ola wa ola wa ola e wa ola e wa ola wa ola wa ola wa ola wa ola sala jodo la now eya re to gusola e ba tun ni bere eya bi sola to ba re ti nbo bi ba gu eda ni wa fo ko le lale yi ko le easy ko si me temi o ki n dan wo en ko ma tenu won ibere to le ju te da o ki n dan ni pe afa se ma si ere emi n dan won wallahi mo n dan won sori yin o yi mo n dan won se ya were mo n dan won emi ebinu o mi ebinu mi like iro ni o lati ago mewa le di aro aye bere wa oro ti ma n ba bo ki to wa tesiwaju nbe ola la esumojumo otun la a de ma nidi sia to po ju bayi lo alice o kere pin lola tabaro gba chia o ye ka 100 dozen wo to ba ni jejo si badia badia wa mo ti mo so wa pe si ayegun o to ayan du omo ju ni so awa ni di chia en ba bi si arenti to le ko fun alofe ka wa ko iyan tun rorun a je ki wa tete tun te si waju but ta ba wa ri Islam is the way. Is the
Yahweh. The truth and the life. And the life. Whosoever practices it shall never fail. Islam. Islam is the way. Is the way. The truth and the life. And the life. Whosoever practices it shall never fail. Moni Islamu ni ona. Ona otito ati ye. Any can it so badly shake ni shake me. Sorry, Olorun fi araye to bege. For God so loved the world. Sorry, Olorun fi araye to bege. For God so loved the universe. Ti o fi Islam re kon soso fun mi. That gave to us his only acceptable religion is Islam. Ki any kan to ba le se. That whosoever practices it. Ki o ma ba se ke. Shall not perish. Sugbon ki o le ni iya ni kan. But have everlasting life. Amen. Amen. A ma ya lenu pe ba mo Yesu ti mo dori ba mi e ko do ba yen na. Se pe John 3:16 mo so yen. Olorun faraye to bege o fi Islam re kon soso fun wa kon somo omo ko Islam ni eri mi dere se ri gbogbo awon ta ran saye latori Noah dori Jesu dori Muhammadu sallallahu alaihi wasallam Islam le si won o boya ko ye wa Jesu kirun to fi ku ni Mose kirun to fi ku ni Abraham o kirun ku ni amaya lan ki a kini bobo yin so lenu yin mo se ri niyan eri to gbe nbi lo mi le kan mo se gbo bible gbo e mo pe ko se muslim mo e jo wa lola a jewo bi to lo we to lo ma ni wa sa yen kede kan sa yen kede kan Ala Muhammad sallallahu alaihi wasallam ala ya ma so kini kan sere si Islam to lo n fi araye to gbe le wa lowo koni rival koni gba keji bo se nse loju aye Jesu re bo se nse loju aye Mose re e je wa so kini kan fun yin lale ma so lo so se ko si kini kan e ma gbo mi o ele ada bi atako bo ma meri mi wa ko si kini kan ki mo pe ko si kini kan ta nse ninu Islam wa ti bible o fowo si e ma de o mo ni ko si kini kan ta nse ninu Islam ti o sinu bibeli koni ya lenu pe moka ta tun lo bible na tun soro npa moka wa ka gba awe lo su keson odun ramadan bible fowo si e gbo mi ye se ri lent ti christian n gba ko la kole rara e gbo mi ye mo ni ko si kankan ta nse ninu Islam ti o sinu bibeli ko si rara e mo to funny e ku ni binu e ni binu sa ni binu ma ko si kini kan ti won se nu shoshi ti Jesu lowo si ko da bi so ko so e gbo mi ye mo ni ko si kini kan ta nse mo salashi ti o sinu bibeli o le abe lola o gbogbo ta se to mo yen wa bere pe afa e de pa ola na repete mo ni ko si kini kan ta se inu mo sashi ti bible fo si ko wa si kini kan ti won se in church ti Jesu lowo si ko si rara se ma ka se ma ka ejo ka ma di ju ka to gbadua bo le ri e wa nu bible ade mo o gbo ti ma la o e di ju eje ki agbadura wa laye se ni waju olohun n ba di ju gbadura ina ni owo
ma di juma o la ju ele gerere e ma di o ele keji nje iwo mo wi pe ka lo church jo sunday ina olodun lo njere olo a o ma wo na ni ka lo church jo sunday ba ba la ise tolorun ni foriji eni ma lo church sunday ma o ah okay o da bi ro iwo meri ewa pe so ile kan ma meri ewa jesus olodun jo sunday ri e ma tun de o nje iwo mo wi pe ko lo si isoru jesus o pase jesus o fowo si ko fowo si o a lo soru mo o awe late te ngba te ma break lago mefa lago mejila o gba awe o o nsere ni o o diet ni o diet lasan ni gbogbo awe funfun awe dudu awe ready satani lo ngba tori ko la ko le nbi beli awe kan to wa tutun je awe ranpe ah awe ranpe awe isu ni yen na ranpe lata go meje o ti da go mesan an se cha la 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 mi o ti ji lori be wa ni te ba ngbo egba awe wa awe wa e ma jeun le ni sumo e o cha awe wa ni yen aba tagele te o ni ji o je tele na ni ko ye mi o en die ko ni ji o je tele to ani mo ku mo je wa inje mo wi pe ka so ida mi wa nsoosi ese ni o tan jesus se epe olofo re fa to so da mi wa ta to ngba en kan ko en kan jo kan oni mo fe kinda bi jesu ni ne wa pele ko zeni to gbara bi na le no re le ori ami iro no gba fun e o Jesus se kini kan ipe lo nje be oni a je meyo kan wa en jo geje fun ale yokan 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 na ni mo fe se ipe fun ton so da mewa emi ko mo se Jesus ni o awon to so loju aye o gbe won se pe ni ke ka da fun yin emi ko Jesus ni o ba n se lu chapter 11 bo gbe fonu le Luke 11 verse 41 42 jare gbon to wi Jesus fun 11:42 Jesus fun wi pe e ma gbo egbe ni fun yin o ya sha mi ko se ni to gboro binu lenu re le kon ri yo so ro binu o egbe ni fun yin egbe ni fun yin eyin farisi e ma gbo nitori pe eyin ma nsan ida mewa to ba so wa gbe pe ruwe Jesus gba na mewa ri o eni binu o ayibire wa lola o mo san mo o mo fu o ja file be mo fu o lola amat siwaju subhanu rabbika rabbil izzati ma yasifun wa salamu ala al mursalin wa alhamdulillah rabbil alamin ma fi sha she ma alla ma fi sha she ma alla obaja she ku ko laye ma fi sha she ma ami e ma ba ti awa ga yen bonu ara won tori olohun olohun ko se waju ola lo e ba ta awa ga yen bo ara won tori olohun e ba ti bo ara ko